Baba wa Imam Olorun ba yo tun bo ba wa pelu yin Allahu ba wa salekun mimo yin Baba Imam Ogbomoso Olorun salekun mimo yin Allahu Nabi wa Muhammad sallallahu alaihi wasallam gbogbo eni to ba fe maintain giga ko ni foju yepere en ti won pe ni Imam Imam lu teyan ba je Imam ni lu koda ke en to je Imam yen ko jo mo odun mewa o ti ju baba 150 years lo ti ba jo nlo aye lowo Allah sodi ke ogbon ti mo wi ni eh ani ki Imam lu se ko je omo 10 years ko je omo 10 years ke se gbe baba ti nlo 150 years to wa lori daula tori pe Imam lu ni president gbogbo muslimi Allah ninu Oyo state ni bi baba Imam Ogbomoso ara awon Imam to je pe ko si omo kan ti e le bi ninu Oyo state to gbodo pade baba wa Imam to gbodo mo wa lori ikunle to gbodo mo wa len to ma teni enikan to ba je olorire to si si fe maintain yan lape ti won na fe maintain odire pe o ni yepere po yen o ni wo daula yen sosun ko wa mo so jade lenu are ko mo wo lemi lati lo ho fun baba wa Imam Ogbomoso iwo gun fe maintain giga pe o ni mo ro lemi lemi are ko wa mo ro abi ko mo so jade ko wa mo so fun baba wa Imam Ogbomoso to ba fe be soro bi aburo o aini la kai ni won pe be eni o ba wa ru daula yen to ba wa nbe to ba je omo odun marun to ba je omo 5 years iwo to wa je te wa jo wa nilu iwo wa je 80 years o je 100 o je 150 Imam re niyan oba re niyan oga re niyan president re niyan eni yen lo ga re tan yan yan oluwa ba le ke olawo ni baje o allahumma amin wa ki baba Imam ofa won wa wo gbogbo daula won bo se to gbogbo ti to bi won bo se to igba ti won wa ki baba Imam Ogbomoso lati odun ti baba Imam ofa tan tin maintain daula bo baba Imam ofa tin maintain daula lati 22 years ago Allah. Nitori pe mi igbagbe year 2002 mo ranti pe mo wa lara fa lodun na mo ranti awon eyan kan ti won wa nitori baba Imam ofa won wa ni oyiwa to di ni o ti won bere si ni so orisirisi fun baba Imam ni bi tawaf to nti be oluwa da oro awon alabosi o da pada fun won Allah oro awon ota o da pada fun won oro awon eni bi o da pada fun won baba wa wo ba won se nlo daula yen bo ngba won wa address ni baba Imam Ogbomoso o wa ni baba Imam won ni baba wa Imam won ni baba Imam e wo mi e wo nti wo ninu gbogbo awon afa laye gbogbo awon Imam laye ko se nti o mo bi baba wa Imam ofa si mo respect yan to ko si bo se le kere to mi mo bo se le ma bi baba yen se po to ni asoye ti baba omo fi yo ba wi ke te pe gbogbo ni kewo ti mo nti won so ko wa si bo se le kere to to ba di odo baba wa Imam ofa baba o respect e ti nu ri omo dun pe ah ire olohun si je ki mo baba e pelu ogun olohun olohun je ke pe lori ola allahumma amin e pe lori mi ma allahumma amin olohun je pe lori ola allahumma amin e pe ninu owo allahumma amin pelu ogun olohun gbogbo awon ke olohun to lu oba ile ke ola se fun yin oju yin na ni won ti ma se daada allahumma amin gbogbo awon to ti da won ni lu e allahumma amin ola nabi wa muhammad sallallahu alaihi wasallam baba Imam Ogbomoso olohun je pe lori ola allahumma amin baba Imam Yunus talat ajilara ni meja warawa Allahumma amin mana munafiki o ni seluri Allahumma amin mana labosi o ni seluri Allahumma amin baba wa Imam agbale badan ni woni ti ma jise be woni imara ke mo ni o ni seluri Allahumma amin baba so pe imara won ni bi o ni seluri Allahumma amin baba ni ki mo so fun yin ni gbogbo wa pe baba wa Imam Ogbomoso bi pe ke fi emi bale la tahsan inna Allah ma'ak won ni e ma beru ke mo sojo po lohun o fi gba kankan ku lodo yin olohun ni ku lodo yin olohun ni gbagbe yin olohun nabi muhammad sallallahu alaihi wasallam bi ota ti wule ko po to eyin le bori won allahumma ota ti wule ko po to eyin le bori won oluwa ba le ke ola lo kan yin ohun lo kan yin ohun lo se yin lo lorire eyin e wo ni nahia ati conventional education e wo nto lohun ba pin fun yin nibe e ki se Imam ti won so pe ah e ma invite e ku ni spoken English e lo wo ko wa educated e ki se si lara won ti won ba so ipe okay o baba Imam Ogbomoso o leni o nte ma so leni a topic ta fun yin ko ki se Yoruba le fi treat e wallahi conveniently
oni nu yin o din gba te ba gbo awon awon vocabulary awon oyinbo to wa sabit olohun ba le ke aloko ni pada leyin eyen wa lo sinaye at islamic education e lo sinaye at quranic education eyen fi mama to imam ogbomo sowo olohun ni je ke sise eya bismillah ile la fi gbogbo imams obe latori baba imam le ibadan Olorun kojo ko je atele yin pe Olorun je mi ogun gbogbo imam ti nbe Loyo State patapata Olorun dakun je pe lori ola Allahumma amin Bismillahir Rahmanir Rahim li ila fi Quraysh ila fihi rihlata ash-shita'i was-sayf falyabudu rabb hadha al-bayt alladhi yat'amuhu min ju'in wa amanahu min khawf emi temi bi mo se wa ni hakon wasedekon onita so wu fi ni mi alhamdulillah sugbon mi ri nkan kan ti mo le fi discriminate mi le bu eni keni ninu awon ahlu sunna ati jade ti pari e ati pari ija wa de bi pe laani emi ati bi eyan ba lo ba eni keni ninu awon ahlu sunna ni isin to bere oro kaola lo won to so laida won mo na won ni won mo gba o le ti ni pe no e falaja kaola le ṣugbọn to ba ye ko je ododo ka ma ma we oluwa ba leke ola ko ni ibaje olohun ba gbogbo muslimi aye olohun ba leke ola yo salekun suru fun wa yo de salekun agboye re fun ni ki won ma wa ibi to won ba ti foro lo enikan ibe le lu joko si iru afa wo ni je afa ti oni la kai ni ti e afa to ba joloye ko le so ko nikan lo nfe mo se wa si nte fi ma afa la afa on la fa to ba le joko ti wa si afa egbe won na joko bi elomi na tin se wa si olohun ko jo ko ba salekun rere fun baba wa imam le ibadan allahumma sina ko sina laye laye baba mo fi aye le fun gbogbo awon odo bi baba se ri niyan nitori na ni baba fi je oruko yen baba na ya meji ni awon baba wa ti won bi won ara awon ba ara awon ipile ni baba wa imam le ibadan an baba wa ti won ba wa bi baba wa abdul ghani abubakar abgo to ma kekere ni ti won se wa si oni won mo so pe ni eyan ati egbotan tawon omo kekeke ti won mo pe iberu olohun se pataki agbotan omo kekeke ti won mo pe kun be ewo ni teyin agbalagba ituma agboto omo kekere niyan o gbogbo owo to ba wa je afa laye ti won na ba nse wa si fun yan je won mo se fun won na olohun na ni fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin annabi lo wa saye lo wa ko gbogbo aye jo annabi a ma wa laani awon sahaba ti o ma so poyin sahabe mo tuyin le o ye ma soro eyin e se wa si leni lagbaja iwo ni o soro tamodo iwo ni o soro nti ma je ai ni la kai to tobi oni ko pere la fa ko lo le joko bi wa si afa ni iwo gan lo ni mimo nitori ipo fogbon ologbon sogbon iwo nikan lo ni ko lo ni mama olohun so pe yesa lo na ka ni ruhi oni kulu ruhi min amri rabbi oni ma uti tun ma uti tun min ilmi illa qalila gbogbo ni mimo patapata ti nfi me elomi na ti fi nkun ti e awon yen lo ni mimo Olorun ko ba nsalekun ike baba mi Allahumma amin Sheikh al-Alim al-Allama al-Fadil Abdul Karim Ahmad Rufai rahimahullah baba mi won ni awon programs kan gba ti won be lori dola baba mi wa organize awon eyan won a mo gbe wa si kakiri gbogbo adugbo won a mo nikan mo kekeke o mo deliver lecture oya iwo mo kekeke ni won fi check bawo na se ni talent si won fi check talent won won fi check bawo na se le present oro si won fi mama prepare for lale won fi won haye won ni tori pa won ba ta won lo niyan awon ti won mo seku leyin awon niyan kawon eyan o ti mo ri na ri won loju awon nitori ba ba kuro nbe tan won le mo pe lagbaja oni wa si ni ti won pe la fa niyan iru awon be ani won pe la fa afa ti e ba se pe afa gidi ko on la fa gbogbo awon baba wa professor Kami lo loso opolopo awon doctor awon ti won be lori jo al alim al allama al imam ab doctor Yunus ayilara toliat